yìí o. Ẹ kúrò lẹ́ o, ẹ̀yin tọ́nu o. Àwọn ọmọ yín ni o bàbá. Ẹ̀yin ọmọ mi. Bẹ́ẹ̀ ni bàbá. Àwọn ìjọba rẹ̀ o. Àwọn ni o. Ṣé ò sí o? Ó má bàa sí náà ni. Bá a ṣe rí ìjọba láyà pọ̀. Ó gbéṣẹ́ kan fún ayé ìwé ni. Èmi ò rẹ̀ sùkú. Àmọ̀ pẹ́ lè mọ́lẹ̀ ni. Èyí àgbà náà lè sọ pé bí ẹni láwùbá tọ́ nìyí. Ọ̀rẹ́ lákì gbìyànjú. Ẹ jèrè. Tó ṣe bí òwe ẹ̀yà. Ẹ pa mí, ẹ pa mí. Kí wá ni o? Oríkì ìlú kan wọ́n ní akọ. Oríkì ìlú. Ìlú wo wá ni o? Àrígidì àkókò ni o bàbá. Àrígidì àkókò. Ìlú Bánú. Iba Gani Adams. Aare Ona Kakanfo ilẹ̀ Yorùbá. Ẹ má porí rẹ̀ láì dá bàbá mi ò lóògùn. Ògbági lábàrá kọ àpò òtẹ́ gbogbo ọ̀nà sómi ṣùrùṣù. Ìwọ rẹ̀ gbé ìjókòó kan wá ń bẹ̀rù ìjókòó ìgbàlódé méjì ni. Abẹ́wá rí oníṣìlọ́jọ́ òbí rẹ̀ ó. Ó sì wá jọra wọn àbí ò jọra wọn. Ohun tẹ́ fi kọ́ sílẹ̀. Ṣó ti yá? Bẹ́ẹ̀ni. Ìlú ẹlẹ́pẹ́. Àrígidì àkókò. Àrígidì àkókò. Àrígidì àkókò. Ọmọ kọ́lé ẹ̀tù kọ́lé ìbọn. Ọmọ kọ́lé ẹ̀tù kọ́lé ìbọn. Ọmọ kọ́lé ẹ̀tù kọ́lé ìbọn. Kọ́lé ẹ̀tù kọ́lé ìbọn. Ọmọ àrígidì kò róhun gbàgbà ṣẹ́wà. Ọmọ àrígidì kò róhun gbàgbà ṣẹ́wà. Ọmọ àkàrà dídín gbọ́mọpọ̀ lẹ́jà àrígidì. Ọmọ àkàrà dídín gbọ́mọpọ̀ lọ́jà àrígidì. Ọmọ arópupa lọ sóko bí ó dídẹ. Ọmọ arópupa lọ sóko bí ó dídẹ. Ilé ọmọ oníṣu àrógùrò bẹ́ẹ̀. Ilé ọmọ oníṣu àrógùrò bẹ́ẹ̀. Ọmọ àdìmúlà ọmọ onílẹ̀. Ọmọ àdìmúlà ọmọ onílẹ̀. Ọmọ ayá nínú ọ̀tá ṣọrẹ. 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 Ẹ̀yin ọmọ yìí kéwèé pọ̀. Ọmọ ayá nínú ọ̀tá ṣọrẹ. Ọmọ ayá nínú ọ̀tá ṣọrẹ. Ọmọ jìwàjìwà ẹlẹ́kẹ̀. Ọmọ òjìwàjìwà ìlẹ̀kẹ̀. Èwo lẹ́kọ́? Ọmọ òjìwàjìwà ìlẹ̀kẹ̀. Àtòrí ìlẹ̀kẹ̀. Ẹ̀tọ́rí ìlẹ̀kẹ̀. Àkókò dolùkọ́ Ọ̀yọ́. Àkókò dolùkọ́ Ọ̀yọ́. Ọmọ ìlú àìṣòwò láì pàtẹ. Ọmọ ìlú àìṣòwò láì pàtẹ. Ọmọ amúgbábùwò. Ọmọ amúgbábùwò. Ọmọ amúgbábùwò. Ọmọ amúgbábùwò. Ọmọ òbóbìnrin sùn dúpẹ́ àná. Ọmọ òbóbìnrin sùn dúpẹ́ àná. Ọmọ aláyẹrẹ owó. Ọmọ aláyẹrẹ owó. Ọmọ òṣàkókò rìgbòrìgbò. Ọmọ àṣàkókò rìgbòrìgbò. Ọmọ òṣàkókò rìgbòrìgbò. Ọmọ àṣàkókò rìgbòrìgbò. Ò sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Ò sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bí ojú bá kojú. Bí ojú bá kojú. Ẹnu àṣírí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Ẹnu àṣírí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Ọmọ àpáṣá àbàrà lómilómi. Ọmọ àpáṣá àbàrà lómilómi. Òkọ́mọ ní làláì lábẹ́. Òkọ́mọ ní làláì lábẹ́. Ọmọ ẹlẹ́yìnkùnlé Adéwúrè. Ọmọ ẹlẹ́yìnkùnlé Adéwúrè. Àkókò ọmọ jìwàjìwà lẹ̀kẹ̀. Àkókò ọmọ jìwàjìwà ìlẹ̀kẹ̀. Eléyìí ní ìṣèlú bàbá mi bá Iba Gani Adams. Òní lọ́jọ́ bí rẹ̀ mo tún ní wá kí ọ. Àgbọ̀ ewu ń tọrẹ. Àdàgbà ọmú ni tó ṣe. Àgbọ̀rá kò ti jà pa ogbó láíláí ló kú alábẹ̀hún. Ó máa sí ara rí ó máa lé aláwòrán bí ó ní jẹ́ kọ́mọ òkú mọ́ lójú. Pẹ́pẹ́pẹ́ ló wú ṣe lárọ́. Àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ ẹ̀ tẹ̀nà. Lágbára láwùrà bí òní fọwọ́ tàgàn náà kó tó mọ bí ọ̀nà wà lẹ́yìnlẹ́yẹ ẹ̀ ṣàmìlẹ̀. Kò jù bá ń lọ o. Ó pọ̀ bàbá. Ẹ ṣeun ẹ̀yin náà ó dàgbà. Ẹ ṣe ń kọ́ ọ́ lẹ̀ yìí ẹ má jẹ́
ẹ máa pa á mọ́ Okay, ẹ bàbá, máa bàbá. pa á mọ́ torí ọjọ́ mi. Ẹ̀mí orí kù fún wa. Àmín. Ẹ ṣé bàbá. Ẹ ṣeun o, ẹ Ká máa rí kílẹ̀ yín bá. o.